ìdájọ́ òní mímú ọ̀rọ̀ tàbí ìṣe ènìyàn wá sí ìdálẹ́bi tàbí ìdáláre. Ìdí tí Ọlọ́run fi ẹ̀kọ́ ìsinmi ní ọkàn ó ní pé ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn a ò mọ ewu tó wà nínú ohun tá à ń pè ní ìdájọ́, torí pé nígbà tí a bá dá ènìyàn lẹ́jọ́ irú ẹni yẹn ohun méjì ló lè ṣẹlẹ̀ sí. Bóyá kí ẹni yẹn kó lọ sí ilé rẹ̀ ní àlàáfíà, tàbí kí ẹni yẹn kó gbabi dáadáa ní ẹjọ́ kó gbà lọ sí ọgbà ẹ̀wọ̀n. And now tá bá wá wò pé ó tá pé ní ìdájọ́ yìí, ǹjẹ́ ó yẹ fún àwa ènìyàn gangan láti máa dá ọmọlàkejì ní ẹjọ́? Ibùdó kẹta tó wá wò ní àkejì, a rí pé àwọn kan wà tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí adájọ́. Bóyá adájọ́ ní ilé ẹjọ́ kékeré ni o, bóyá adájọ́ ní ilé ẹjọ́ tó ga ni o, ṣùgbọ́n a gbé wọn kalẹ̀. Àwọn jẹ́ ẹni tí wọ́n ti kọ́ nípa òfin, tí wọ́n mọ inú àti ẹ̀dọ̀ ohun tí òfin sọ lórí ohun tí wọ́n bá gbọ́ láti ẹnu olùpẹ̀jọ́ àti ẹni tí a pè ní ẹjọ́ àti láti ẹnu agbẹjọ́rò wọn. Òun ni yóò sọ ohun tí adájọ́ yìí yóò dá ẹjọ́ rẹ̀ lórí. Ṣùgbọ́n adájọ́ gan fúnra rẹ̀ gan tí ó mọ̀ nípa òfin ní inú àti ní òde kò lè sọ wípé ẹjọ́ tó ń dá wípé ó jẹ́ ẹjọ́ tí ó jẹ́ ẹjọ́ ààrẹ tàbí ó jẹ́ ẹjọ́ ẹ̀bi, torí pé ohun tí wọ́n bá gbé ka iwájú adájọ́ òun náà ni yóò dájọ́ lé lórí. Now ibi tí mo lọ ni wípé ní ọ̀pọ̀ ẹ̀gbà gan láwọn àrí pé ẹni tí a dá ní ẹ̀bi gangan nígbà míì kò jẹ̀bi. Ẹni tí a dá ní ẹ̀bi ní ọ̀pọ̀ ìgbà gan kò jẹ́ ẹ̀bi, ṣùgbọ́n nítorí pé àwọn tí ó pè ní ẹjọ́, àwọn tó mú wá sí ìdájọ́, bóyá wọ́n ní agbára jùlọ, bóyá wọ́n ní ipò jùlọ, bóyá wọ́n mọ àwọn ènìyàn jùlọ. Nítorí náà ní ọ̀pọ̀ ìgbà ó ní aláìṣẹ̀ ló máa ń bá ìjákulẹ̀ pàdé tí yóò sì di ẹni tí a kí ni o tí a dá lẹ́bi. Apá kan nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, mo gbàgbọ́ wípé gbogbo ẹ̀ tẹ̀ ń gbọ́ mi ní wákàtí ènìyàn Ọlọ́run nìyí, torí pé ẹ̀mí Ọlọ́run ló wà nínú yín, ìmísí Ọlọ́run ló wà nínú yín. Torí náà mo gbàgbọ́ pé gbogbo àwọn tí wọ́n bá sọ̀rọ̀ ní àkókò yìí wọ́n jẹ́ ènìyàn Ọlọ́run. Gbogbo tí wọ́n bá sọ̀rọ̀ ní àkókò yìí wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run kí ni o tó yọ́nú sí. Ó jẹ́ ẹni tí ó wà ní ipò kan tàbí òmíràn tí ó mọ Ọlọ́run. Now kí wá ní ìwé mímọ́ Ọlọ́run kí ló sọ fún wa nípa ìdájọ́? Kí ló sọ fún wa nípa ìdájọ́? Ìdájọ́ ṣíṣe. Kí ni ó sọ fún wa nípa ìdájọ́ ṣíṣe? Wípé ohun tí èèyàn ò bá mọ̀ ó máa ń ṣe àgbà ènìyàn. Ohun tí èèyàn ò bá mọ̀ ní ọ̀pọ̀ ìgbà ó máa ń ṣe àgbà ènìyàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan ọmọ sọ fún nǹkan pé there is no ignorance in law. Pé mi ò mọ̀ kò sínú ọ̀rọ̀ ti òfin. There is no ignorance in law. If you are ignorant, you are ignorant to yourself. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ó ṣe rí nínú ọ̀rọ̀ Ọlọ́run náà. Pé mi ìmọ̀ olùṣe ìṣẹ̀kẹ́ tí mò ń ṣe kò ní pé kí irú ẹni bẹ́ẹ̀ kó kí ni o kó má gba ìdájọ́. Gbogbo àdúrà lónìí nípasẹ̀ ẹ̀kọ́ yìí lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gbogbo ibi tí a ti ṣi ẹsẹ̀ gbé, tí a ti ṣi àwọn kankan ṣe ní ọ̀dọ̀ tàbí òmíràn, ẹ̀mí Ọlọ́run á ṣí wa níyè. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Kí ni ìwé mímọ́ sọ nípa ìdájọ́ ṣíṣe, nípa ìṣèdájọ́ fún ọmọ làkejì? Ẹni kan sínú ìwé Matthew
orí keje ẹsẹ̀ ìkíní sí ìkarùn-ún, ìwé Matthew orí keje ẹsẹ̀ ìkíní sí ìkarùn-ún, the book of Matthew chapter 7 from verse 1 to 5, the book of Matthew 7 1 to 5. kí ló sọ fún wa bẹ́ẹ̀? ẹ máa gbọ́ o, ìwé Matthew 7 1 to 5. ó ní pé ẹ má ṣe dáni ní ẹjọ́. Jésù Kristi Olúwa ló ń sọ̀rọ̀ ní bíbà yìí. ó ní ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. ọ̀rọ̀ yẹn Jésù Kristi Olúwa wa ló sọ jáde. ó ní ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. Verse 2, Matthew 7 1 to 5. ẹsẹ̀ kejì, nítorí irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe ó ní a ó sì ṣe fún yín, irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n ó ní a ó sì fi wọ̀n fún yín. ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn. ó ní pé ẹ má ṣe dáni ní ẹjọ́. ọ̀pọ̀ àwọn ènìyàn tó wà nínú ayé lónìí ló jẹ́ wípé orí àga ìdájọ́ òun ni a máa ń jókòó lé láti máa dá àwọn ènìyàn lẹ́bi. lọ́pọ̀ ìgbà a kì í bìkítà láti béèrè tàbí láti mọ ohun tí àwọn èèyàn ń là kọjá. Many people are going through hard period. Many people are going through a trying period. Many people are going through a rough time of their life. And most of the time, when people are going through a hard time, most of the time they can misbehave. Most of the time they can react in a way that we do not expect. Torí pé ní ọ̀pọ̀ ìgbàgbà míì àwa ènìyàn a kì í fi ara wa sí ipò àwọn ẹlòmíràn, a kì í fi ara wa sí ipò àwọn ènìyàn mìíràn, a kì í fẹ́ mọ ohun tí ẹnìkan tàbí ẹnìkejì tó ń là kọjá. Nítorí náà bí a ṣe rí ẹni yẹn ní àkókò yẹn òun ní àsìkò ní o a ó ti fún ní ìdájọ́ pé òní bó ṣe rí ilé ìṣẹ̀ ti ya wèrè. Bóyá ẹni yẹn bóyá ó sì sọ ilé rẹ̀ nù ni, bóyá ìjọba gba ilé lọ́wọ́ rẹ̀, kò rí bí sùn, kò rí bí gbé, ọkàn sọ kélekèlé, ọkàn wá ibìkan láti máa sí ni láti máa fi orí pamọ́ sí. Irú ẹni yẹn á tún rò pé eléyìí wèrè ni, bóyá orí rẹ̀ ọ̀sẹ̀ tilẹ̀ pé ni, bóyá kò tẹ̀ máa ṣe ni. Àwọn èsì kìíní o á ti máa da ẹjọ́, á ti da ìdájọ́, á ti dábòlẹ̀. Ọmọ Ọlọ́run, ènìyàn Ọlọ́run tó ń wò mí, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Jésù wípé ó ní ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. Ní pé do not judge that you shall not be judged. Ẹ má ṣe dáni ní ẹjọ́ kí a má bàa dá yín ní ẹjọ́. Nítorí pé ó ní pé irú ìdájọ́ tí ẹ̀yin bá ṣe òun náà ò ṣe fún ẹ̀yin pẹ̀lú. Ó ní irú òṣùwọ̀n tí ẹ̀yin bá fi wọ̀n òun ni a ó sì fi wọ̀n fún yín. Ẹwọ́ sì kẹta yẹn ó ní èyí ti ṣe tí ìwọ sì ń wọ ẹ̀rù igi tí ń bẹ ní ojú arákùnrin rẹ, ṣùgbọ́n ìwọ kò kíyèsí ìtì igi tí ń bẹ ní ojú ara rẹ. Tàbí ìwọ ti wí fún arákùnrin rẹ pé jẹ́ kí èmi yọ ẹ̀rù igi tí ń bẹ ní ojú rẹ, sì wò ó ìtì igi ń bẹ ní ojú ìwọ tìkára rẹ. ẹ̀yìn kẹfẹ́ yẹn so ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kẹ́ tí a fi ń dá àwọn ènìyàn lẹ́bi yẹn, ọ̀pọ̀ tá a fi ń dá àwọn ènìyàn lẹ́jọ́ yẹn gangan ó ní èmi àti ẹ̀yin náà lásìkò ní o là ń ṣe.
ṣùgbọ́n a ò ní rí tiwa tí àwọn bí ẹ̀gá kí ni o ní a máa rí. You see, when God give me this topic, I was asking God, why this topic? And God made me to understand that a lot of people have got it wrong, and because of that, some are under severe punishment. ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní wàhálà àti ìdààmú nítorí pé wọ́n ṣe ìdájọ́ ọmọnìkejì wọn láì mọ ohun tí ọmọnìkejì yẹn ló kí ni o tó ń là kọjá. ṣe pé fún àpẹẹrẹ bóyá ẹnìkan wà nísinsìnyí téèyàn mọ̀ tó ń wá ọmọ, ó wọlé ọkọ bí a fún ọdún 2, 3, 4 ọdún bẹ́ẹ̀ lọ tí ò tí ì ní ọmọ, tí ò tí ì lóyún, ṣùgbọ́n ìwọ tí ò mọ ìrìn àjò ayé ẹni yẹn torí pé sẹ́rábìnrin yẹn ni mo mọ̀ dáadáa, mo mọ arábìnrin yẹn àgbà tí mo mọ̀ ó máa ń ṣìrànù káàkiri mà ní, ó máa jẹ́ tí máa ti lé ọkọ kan bọ́ sílé kejì mà ní, ó máa ti ṣe àìmọ̀ iye oyún, whereas o ò mọ ẹni yẹn, whereas o ò mọ ẹni tì nípa ìgbé ayé ẹni yẹn, o mọ ohun tí ẹni yẹn tó ń là kọjá, o fi ara ẹ sí ipò ẹni tí ó ń la ìṣòro yẹn kọjá ní àkókò yẹn. ohun tó sì náà ni pé o sì ní o dá lẹ́bi, òkan tí o ṣe, o fi sí ipò wàhálà àti ìdààmú, o tún mú kí ìṣòro ayé ẹni yẹn kó sì ní kó tún lé sí o tá à ń pè ní ìdájọ́ nìyẹn. nígbà tí ènìyàn kò wádìí ohun tó ṣẹlẹ̀ jinlẹ̀ ṣùgbọ́n tó gbé ìdájọ́ kalẹ̀, tó lọ́wọ́ ara rẹ̀ tó gbé ìdájọ́ kalẹ̀. ẹ wo nínú ìwé mímọ́ a ó rí àwọn kankan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ pé tí yóò bá kíyèsá lọ́pọ̀lọpọ̀ ìgbà èèyàn máa kọlu Ọlọ́run nípasẹ̀ àwọn ọ̀rọ̀ ẹnu, nípasẹ̀ àwọn ìdájọ́ èyí tí a máa ń ṣe fún àwọn ẹlòmíràn. èyí kọlu Ọlọ́run, èyí ṣe Ọlọ́run nípasẹ̀ àwọn ọ̀rọ̀ ẹnu, ìdájọ́ tí a máa ṣe fún àwọn ẹlòmíràn, nítorí pé ẹni tó ń la ìṣòro kọjá, ẹni tó ń la ìpọ́njú kọjá, ní àkókò ìpọ́njú yẹn ohun tó nílò ní ọ̀rọ̀ ìtùnú, ó nílò ọ̀rọ̀ ìmúlọ́kànlé, eléyìí tí ó fún ní oore ọ̀fẹ́, tí ó fún ní okun láti tẹ̀síwájú wípé ànínú wàhálà àti ìdààmú tó ń wá iṣẹ́ ò wá sí ní o máa bọ́ nínú ẹ̀. irú ipò yìí ni ọlọ́fẹ́ kí èmi àti ẹ̀yin kí á wà, kì í ṣe pé kí a máa dá àwọn ènìyàn lẹ́jọ́. ẹnìkan tó ní agbára láti dá ni lẹ́jọ́ òun náà ní Ọlọ́run nìkan òun ló ní agbára lọ́wọ́ láti dá ènìyàn lẹ́jọ́. a ò fi ìdájọ́ sí ọwọ́ ẹnikẹ́ni láti dá ni lẹ́jọ́. I pray that God Almighty will open your heart to understand this word in the mighty name of Jesus. You see, the same thing in the book of Luke chapter 6 verse 37. Luke 6:37. It's only pé ẹ má ṣe dáni ní ẹjọ́, a kì yóò sì dáni ní ẹjọ́. ẹ má ṣe dáni ní ẹ̀bi, a kì yóò sì dáni ní ẹ̀bi. ẹ dáríjì, a ó sì dáríjì. You see, it is in the word of God. ó wà ní ọ̀rọ̀ pé ó ní ẹ má ṣe dáni ní ẹjọ́, a ò ní dáni ní ẹjọ́. ẹ má ṣe dáni ní ẹ̀bi, a ò sí kí ni a ò ní dáni ní ẹ̀bi. ohun tí mo sọ wípé kí a má ní ìbáwí, ìbáwí yàtọ̀ sí ìdájọ́. tí a bá rí ohun tí ò dára ó yẹ ká sọ jáde, ṣùgbọ́n kì í ṣe fún àwa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara láti ṣe ìdájọ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí a ti kọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run. ṣàpẹ́ ìlúbílẹ̀ tó níbò gan ọ̀pọ̀lọpọ̀ olùsọ́àgùtàn mi gan ń ṣe, pásítọ̀ mi ń ṣe, wòlíì mi gan ń ṣe, àdìrẹ mi gan ń ṣe. tó bá wo èso sùnsùn a ní pé sí eléyìí a ní ọmọ ọ̀run àpáàdì ni, a ní eléyìí a ní kò lè wọ̀ jọba Ọlọ́run, whereas kọ́kọ́rọ́ ìjọba Ọlọ́run kò sí ní ọwọ́ rẹ. àbí dẹ́mi lò
kọ́kọ́rọ́ ìjọba ọlọ́run kò sí ní ọwọ́ rẹ. Ẹni tí ó wọ̀ ìjọba ọlọ́run ó wà ní ọwọ́ ọlọ́run. Ẹni tí ò ní wọ̀ ìjọba ọlọ́run ó wà ní ọwọ́ ọlọ́run. Kọ́kọ́rọ́ ìjọba ọlọ́run kò sí lọ́wọ́ anybody. Tó ní pé ìdí ni pé ẹni tí a wò lénìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ẹni tí a wò lónìí gẹ́gẹ́ bí ẹni tí kò mọ ìlànà ọlọ́run, ní ọ̀la ó lè jẹ́ pé òun máa di ajínrere àgbáyé. Ó wà bẹ́ẹ̀ nínú Bíbélì. Maria Magdalene akọ wípé ó ní ẹlẹ́mìí èṣù ni. She was possessed with evil spirit, but when she met with our Lord Jesus Christ, her life was turned around. So you cannot condemn anybody. O lè condemn èèyàn pé eléyìí ẹni ọ̀rọ̀ àpáàdì ni. Àyẹ̀wò tó bá àwọn ẹ̀ tó lọ sí club á ní pé àwọn eléyìí á ní pé ọ̀rọ̀ àpáàdì ni wọ́n ń lọ, ká sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò sí ẹni tí Ọlọ́run ní agbára láti yí padà. Kò sí ẹni tí Ọlọ́run ní agbára lórí ọkàn rẹ̀ láti yí padà. Àbí sọ fún mi, olè apá ọ̀tún kọ́, olè apá ọ̀tún, ẹni tí ó ti gbogbo ọjọ́ ayé rẹ̀ ló ti fi pa ènìyàn, gbogbo ọjọ́ ayé rẹ̀ ló ti fi ṣiṣẹ́ adigunjalè, ṣùgbọ́n ní ọjọ́ yẹn nígbà tí a mú ọ̀kan tá a kàn sí ọwọ́ ọ̀tún, tá a mú òrìkejì tá a kàn sí ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún wípé ọwọ́ òsì ní pé ìwọ tẹ́gbẹ̀ ní Jésù yìí ká ní pé ọmọ Ọlọ́run bá ní ọ́, ó ní pé tó bá níbẹ̀ ó ní gbára rẹ kalẹ̀, ó ní gbára rẹ kalẹ̀. Àwọn pé iṣẹ́ ọwọ́ wa ní asikiri o Nàìjíríà rẹ̀, ṣùgbọ́n ó lè apá ọ̀tún wípé wo àánú rẹ̀ ń ṣe mí. Arákùnrin tí ó wà pẹ̀lú wa yìí olótùtọ́ olódodo ni, ènìyàn Ọlọ́run ni, aláìṣẹ̀ ni, ẹni mímọ́ ni, ẹni pípé ni. Nítorí náà bàbá dáríjì wá. Akọ́pẹ́ ní ojú ẹsẹ̀ Jésù wípé lónìí yìí lónìí yìí ló bá mi dé paradíṣe. Ìyẹn ni pé ẹni tí ò tí ì kú ó sì ní ìrètí. Don't write anybody off. Don't give judgment on anybody. Only God has the final say on anybody. I pray that God will help you in the mighty name of Jesus. Because we need to know this. A lot of things are going on in our society. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun ni wọ́n ti fi ọ̀rọ̀, wọ́n ti fi fa ògo wálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láti fi ọ̀rọ̀ láti fi já ìràwọ̀ rẹ̀, láti fi jábọ́ sílẹ̀. Eléyìí kò dára tó. I pray that God will help us in the mighty name of Jesus. God Almighty will help us in the mighty name of Jesus. I have a lot of example in the Word of God. I have a lot. And I pray that God will give me time even to share my testimony with you. To let you know that, you see, kò sí ẹnikẹ́ni tí ó burú tí Ọlọ́run ò lè gbà. Ọmọ rẹ tí ò wò yẹ, tó rò pé olóburú jù ní gbogbo ayé yẹ. Tó bá gbàdúrà dáadáa, má condemn, má judge pé kò lè ṣe eré mọ́ láyé. Ara o, don't condemn. Don't judge that he or she can never become something good in life. I pray by the power, by the authority in the mighty name of Jesus, that child, that children that you are weeping every day concerning, God will touch his or her heart in the mighty name of Jesus. Mo ní Ọlọ́run máa bá yí ọmọ yẹn á bá pàdé. Kò sí ẹnikẹ́ni tí ó wà láyé tí ó burú nígbà tí ó wà láàyè tó sì mí tí ọwọ́ Ọlọ́run tí ò lè ka ayé rẹ̀. Mo lè gbàdúrà pé lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run ó máa ka ayé ọmọ yẹn. And fún ìwọ tí a ti dá lẹ́jọ́, ìwọ tí àwọn èèyàn ti dá ní ẹjọ́, wọ́n ti condemn ẹ, wọ́n ti ro 1+1 ẹ wípé 1+1 rẹ 2 náà ni. Má bẹ̀rù, má fòyà. I have a good news for you.
wípé ọlọ́run agbẹniníjà kẹrù ọba oníjà, ọlọ́run yẹn máa gbé ọ níjà. Mo ní olúwa máa gbé ọ níjà, mo ní ẹ̀mí mo máa gbé ọ níjà. Nítorí pé tí àwa tá à ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn nǹkan tí àwọn people are going through hell. Many people are going through hell. Ẹlòmíràn nígbà míì àwọn tẹ́rí tí ó wà ní gbòòrò tẹ́rí tí wọ́n ya wèrè yẹn, ẹlòmíì ò ya wèrè, ẹlòmíì kò ya wèrè rárá. Tẹ́ bá súnmọ́ wọn, tẹ́ bá bá wọn sọ̀rọ̀, tẹ́ bá gbọ́ ẹnu wọn, ẹ̀rí pé wọn à ya wèrè. Ẹlòmíì iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀, kò ló ń tẹ́ gidi jẹ́. Ẹni tí ò sínú ilé tí ò rí inú ilé sùn, ẹni tí ò rí oúnjẹ jẹ, ẹni tí ò rí aṣọ gidi wọ̀, kí lè rò pé ayé rẹ̀ ó ṣe rí? Kí lè rò pé ayé rẹ̀ ó ṣe rí? Tẹ́ bá rí ẹ̀rùkú wèrè náà ni, bẹ̀ kì í ṣe wèrè, torí pé àkókò tó ń là kọjá, ìṣó tó ń là kọjá, ìpọ́njú tó ń là kọjá, olómú kí ayé ẹ̀ bó ṣe kí ni o, kó ní bó ṣe rí yẹn. Mo wo máa kan lórí Facebook, and I pray that God will bless that man in the mighty name of Jesus, and that is the type of ministry I'm praying God to give to me. Ministry that will lift up people that are in need, people that are in poverty, people that are suffering. Arábìnrin yẹn ojoojúmọ́ bí ìwé arábìnrin bẹ́ẹ̀kórì rẹ̀ yí ni ó wà kìsà. Every day this guy will go there with a packed food, á fún lóúnjẹ, arábìnrin á jẹun at a time ó gbé kóòdù títì, ó lọ wẹ̀ rẹ̀, ó ṣerun fún ó fún ní aṣọ tó dáa tó wọ̀. Ìgbà tí mo wo píjọ arábìnrin yẹn, pé ṣe arábìnrin tí a rò pé wọ́n lè ní yìí sóò nìyí, ẹ̀rẹ̀ wá wò àìmọye àwọn èèyàn sí ni wọ́n ti condemn ẹ̀. You see, that is why we need to be very careful. When people are going through their tough time, don't condemn them. If you can help them, help them. If you cannot help them, just zip your mouth. Zip your mouth, so that the judgment of God will not come upon you suddenly. I pray that God will help you in the mighty name of Jesus. Àwọn kan wà ní ìbẹ̀rẹ̀ pé ó ṣẹlẹ̀, tàbí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ abàmì tí ó yẹ kí gbogbo èèyàn kó sí ní ó kọ́ condemn. Tí bá sọ lè fún wa yóò yà lẹ́nu sà. Nínú ìwé Hósíà chapter 1 from verse 1 to 6. Hósíà ìtàn sọ yìí ó jẹ́ wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run ni Hósíà. Ẹni tó bá ṣẹlẹ̀, Ọlọ́run sọ fún Hósíà pé ó ní kó lọ fẹ́ obìnrin alágbèrè. Ẹni náà ni mo ń pa. Ẹ ṣí Bíbélì yìí sínú ìwé Hósíà orí kìíní ẹsẹ̀ ìkíní sí ìkẹfà. Èkíní ni pé Ọlọ́run pé kó sí kíni o, kí ó lọ fẹ́ obìnrin àgbèrè. Number 2, ó ní pé kí obìnrin àgbèrè yẹn kó bí ọmọ àgbèrè fún wòlíì Hósíà. Ẹ̀tún pé yẹn rí tí Ọlọ́run sọ fún wòlíì kìí ṣe ohun èṣù. Ó ní pé lọ fẹ́ obìnrin àgbèrè tí ó sì bí ọmọ àgbèrè fún ọ. Now tí a bá rí yẹn, ẹjọ́ sà, ẹjọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ènìyàn, ẹjọ́ kí la máa ṣe? Kí ni a máa sọ? Ariwo máa gba ìlú kan ní o, wípé ẹ wá nǹkan tó ṣẹlẹ̀ o, wòlíì tí tó professor fún wa, wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ fún wa, wòlíì ẹ wá èmi ò rí eléyìí rí o, ìṣẹ̀lẹ̀ náà lélẹ́yìí o, pépà máa gbé gbogbo mọ́màwòrán gbogbo ẹ ló máa gbé pé wá wo wòlíì tó lọ. Ọlọ́run ní pé lọ fẹ́ àgbèrè obìnrin kó dẹ̀ bí ọmọ àgbèrè. Ǹjẹ́ bẹ́ẹ̀ ìdí tí Ọlọ́run fi sọ bẹ́ẹ̀ fún? Ǹjẹ́ fẹ́ mọ ìdí tí Ọlọ́run fi pàṣẹ fún wòlíì yìí láti ṣe bẹ́ẹ̀? Thank you, God bless you. Ìdí ni pé ní àkókò yẹn àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọ Ọlọ́run sílẹ̀,
wọ́n ń tẹ̀lé ọlọ́run àjòjì. A sì kọ́ pé ìwọ kò gbọ́dọ̀ fi orí rẹ balẹ̀ fún ọlọ́run mìíràn, nítorí pé èmi ni ọlọ́run rẹ. Ó ní ọlọ́run owú ni èmi. Tó ní pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọ̀ ọlọ́run sílẹ̀, wọ́n yapa sí ọlọ́run, wọ́n fi ìfẹ́ rẹ̀ sílẹ̀, wọ́n tẹ̀lé ọlọ́run àjòjì lẹ́yìn. Ó wá bí ọlọ́run sí àwọn ọmọ Ísírẹ́lì ní àkókò yẹn wípé wọ́n sọ fún yín ohun tẹ́ ẹ ṣe fún mi bó ṣe dùn mí tó, wọ́n fi àpẹẹrẹ wọ́n fi hàn yín. Nígbà náà tí Hósíà tó wà lọ fẹ́ àgbèrè obìnrin, wọ́n wá pariwo, gbogbo wọn pariwo pé báwo ló ṣe lè jẹ́ ìwọ wòlíì, ìwọ rẹ̀ sí ọlọ́run, báwo ló ṣe bẹ́ẹ̀? Ọlọ́run wá ní pé yes, ìtí Hósíà ṣe gangan tí ẹ pariwo lé lórí tó ká yín lára tó dùn yín yẹn, pé bẹ́ẹ̀ náà ni ó ṣe dùn èmi náà pẹ̀lú, pé ẹ kọ̀ mí sílẹ̀, ẹ lọ mú ọlọ́run àjòjì ní ọlọ́run yín. Ẹ jọ sá kí má parọ́ fún yín, ẹni tó jowú jù ò ní ọlọ́run, ẹni tó jowú jù ò ní ọlọ́run. Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó bá òun pín ayé rẹ̀. Ọlọ́run kò fẹ́ kí òòṣàkóòṣà kí ẹnikẹ́ni kó jẹ́ ọlọ́run nínú ayé rẹ̀ ju òun ọlọ́run Ísírẹ́lì lọ. Nítorí ni pé ó dá sọ bẹ́ẹ̀ ni pé ní ọ̀pọ̀ ìgbà bí èèyàn bá mọ ìdí kan tí ó ṣẹlẹ̀, ẹnu bí tí a kà yìí, wòlíì yẹn ẹlòmíràn ni pé ẹgẹ lórí, ẹlòmíràn ni ẹsọ òkúta pa. Ṣùgbọ́n ọlọ́run lo wòlíì yẹn láti fi kẹ́kọ̀ọ́ fún àwọn Ísírẹ́lì pé bí ó ṣe ká yín lára tó ń dùn yìí, bẹ́ẹ̀ náà ló ṣe kí ni ó ká èmi náà lára tó ṣe kí ni tó ń dùn yìí. Ní pé ní ọ̀pọ̀ ìgbà tí àwọn èèyàn máa ń la ìṣòro tàbí ìdààmú kan kọjá, má dá wa lẹ́bi, má dá wa lẹ́jọ́, torí pé ẹni tí ẹsẹ̀ ń ta ló mọ ibi tí òun ti rìn dé, kí ẹsẹ̀ kó sí kí ni kó tó máa ta òun. I pray that God will help you in the mighty name of Jesus. You see, because this lesson is very deep, and because God does not want you, to have a sudden judgment upon you. That is why this judgment, this word is coming out to you today. I don't know the reason why. It's not something that I just imagine on my own, because I'm telling you, every message I brought to this platform is inspired by God, not something that I just think that I should just come and say. And I pray that God will help you in the mighty name of Jesus. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló wà nínú ìdààmú, àti gbàdúrà pọ̀pọ̀pọ̀. arábìnrin kan ẹ̀ẹ́dẹ́gbẹ́ fi ní àpẹẹrẹ kan, ó lọ sí wọlé ọkọ ní ọdún yẹn, ó ti wá gbàdúrà kò dẹ̀ bí ọmọ, and she went to the man of God, and ẹ̀mọ́ tó ṣe ohun tí arábìnrin ṣe ni pé ó rí arábìnrin tí ó lóyún, ẹ̀tẹ́ bá lóyún ó máa sítọ́, ẹ̀lẹ́bí lè máa sítọ́, ẹ̀lẹ́bí lè máa ṣe nǹkan tá pé kó nǹkan tí ó jẹ́ nǹkan ríra. Ó kàn sọ fún arábìnrin ni pé kí ló ń ṣe yín nígbà tí a mọ̀ pé ẹ̀ tí ì tó lóyún, kí lẹ lóyún fún, ẹ̀kàn wá ń sítọ́ káàkiri, ẹ̀kàn ń sítọ́. Tó sọ náà nìyẹn o, I'm telling you, ohun tó sọ nìyẹn. And ilé ọmọ ẹ̀ àdìsíkìdì àdìtìpa àti ilé ọmọ ẹ̀ pa. Wọ́n wá sọ fún pé ìjọ rántí pé nígbà kan báyìí ó sọ̀rọ̀ kan báyìí sí ẹni báyìí, kò rántí mọ́, but later ó wá ní pé lóòótọ́ ni òun ti sọ̀rọ̀ tí ẹ kó sọ òótọ́. Ẹni yẹn ò lè rí ẹni yẹn mọ́, because ọjọ́ ti gorí ẹ̀. Ohun tó sì ni pé lọ bá Ọlọ́run pàdé nínú ààwẹ̀ àti àdúrà kí ọ̀nà ẹ̀ kó lè là. Ó ní ohun tí ló sọ pé má ṣe dáni lẹ́jọ́ kí a má bàa dá ọ lẹ́jọ́, torí pé òṣùwọ̀n tó bá fi wọ̀n fún ènìyàn láti láò fi wọ̀n fún ọ.
tí Bible sọ fún àníyẹ. That is the lesson that is in this place. Now let's go to another place, the book of John chapter 8. John chapter 8. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Nínú ìwé John chapter 8. I pray that God will open your heart and your mind of understanding in the mighty name of Jesus. This word will have impact and will change every situation in your life in the mighty name of Jesus. If you are going through any problem right now, I pray that God Almighty will help you out in the mighty name of Jesus. You see, ọ̀rọ̀ yìí kò wá fún gbogbo ènìyàn. Ọ̀rọ̀ yìí ó wà fún àwọn kan. Ó wà fún àwọn kan tí ọ̀rọ̀ ti dè wọ́n. Ọ̀rọ̀ ti dè àwọn kan. Ohun tó sì máa tú ẹ sílẹ̀ náà ní kí ni o, ọ̀rọ̀ náà ló máa tú ẹ sílẹ̀. Ohun tí ọ̀rọ̀ bá dè, ọ̀rọ̀ náà ló máa tú. Mo lè gbàdúrà pé ọ̀rọ̀ yìí lórúkọ Jésù ó máa tú ẹ sílẹ̀. You see, one thing tí wọ́n máa ń tẹ̀ àti ìgbẹ̀rù láti ní pé if I see people, maybe I find them in one fault or mistake, one thing I will ask myself is, what will be the reaction of Jesus Christ? Tí bá rí àwọn ènìyàn bí wọ́n ṣe àṣekẹ tàbí òmíràn, màá bèbè kí ni yóò jẹ́ ìhà tí Jésù Kristi tọkọ sí nǹkan yìí. How will Jesus Christ react in this situation? Báwo ni Jésù, báwo ni yóò ṣe ẹjẹ́ ká nǹkan nínú Bíbélì, nínú ìwé Jòhánù orí 8. Ẹ máa gbọ́ tó sọ níbẹ̀ láti ẹsẹ̀ 3. Wọ́n ní àkúrẹ́ nípa ní ìtàn obìnrin tí ó ṣe àgbèrè. Ẹwọ bẹ̀ yẹn o, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 3. Ó ní pé àwọn akọ̀wé àti àwọn Farisí sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀ tí a mú nínú panṣágà. Nígbà tí wọ́n sì mú un dúró láàrin, wọ́n wí fún olùkọ́ni ìyẹn Jésù wípé a mú obìnrin yìí nínú panṣágà nínú ṣíṣe pàápàá. Ǹjẹ́ nínú òfin Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ ní òkúta pa, ṣùgbọ́n ìwọ àti wí. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ wọ́n mú arábìnrin yẹn kẹ́gbẹ́ wọ́n suspect yẹn, wọ́n mú gẹ́gẹ́ wọ́n mú, ṣùgbọ́n ọkùnrin tó ń bá ṣe ó ti sá lọ. Ó wá bọ́ síwájú Jésù pé arábìnrin yìí o, a mú obìnrin pé ó ń ṣe panṣágà. Ṣùgbọ́n nínú òfin Mósè ohun tá a kọ ni pé ẹnikẹ́ni tí wọ́n ti mú nínú irú kan báyìí a gbọ́dọ̀ mú òkúta ká sọ pa. Wọ́n bèèrè pé olùkọ́ni kí ni orí sí ọ̀rọ̀ yìí? Ẹgbẹ́ tó ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ 4. Ó ní ẹ̀yin wí, sorry, ẹ̀yin wọ́n wí, wọ́n dá wò, sorry, èyí tí wọ́n wí wọ́n dá wò, wọ́n fi ọ̀rọ̀ yẹn fi dá Jésù Kristi wò kí wọ́n bá lè rí ohun láti fi sùn. Ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ yẹn wọ́n tún fẹ́ tẹ́tí Jésù kan fúnra rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé ò ní dá ọ lẹ́jọ́, because ìdájọ́ ènìyàn abájọ dáfídì wípé Olúwa má jẹ́ kí n bọ́ sọ́wọ́ ènìyàn. Ó ní pé Olúwa jẹ́ kí n bọ́ sí ọwọ́ rẹ, má jẹ́ kí n bọ́, because tó bá bọ́ sọ́wọ́ ènìyàn ara ọ rọ́bọ́rọ́bọ́rọ́bọ́, ènìyàn gbá ọ bí bọ́ọ̀lù, wọ́n á jù ọ́ dànù. Ṣùgbọ́n tó pọ̀ Ọlọ́run jẹ́ Ọlọ́run aláàánú, Ọlọ́run kì í bínú tán, a pè ní bàbá aláàánú. Ẹ̀bẹ̀ wọ́n ní pé wọ́n wọ́ láti fi eléyìí mú Jésù, ṣùgbọ́n ní ẹsẹ̀ 7 ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n bi léèrè síbẹ̀síbẹ̀ ó gbé ara rẹ̀ sókè, ó sì fún wa pé ẹni tí ó bá ṣe aláìṣẹ̀ nínú yín jẹ́ kí ó kọ́kọ́ sọ òkúta lù ú. Ó tún bẹ̀rẹ̀ sílẹ̀, ó ń kọ ìwé ní ilẹ̀. Ẹsẹ̀ 9. Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé àwọn tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti obìnrin náà láàrin níbi tí ó ti wà. Arábìnrin yẹn wọ́n fẹ́ sọ́dọ̀ òkúta pa. Wọ́n lọ bá Jésù bí Jésù, ìwọ jẹ́ amòfin, ìwọ ni olùkọ́ni, ìwọ ló mọ̀ gbogbo, ìwọ ló lè ṣe gbogbo.
òfin Mósè sọ pé ká mú òkúta ká sí kíni o ká sọ pa arákùnrin yìí ni kí ló ká ṣe sí. ṣùgbọ́n Jésù wá dáhùn pé nínú yín èyí tẹ́ wà bíbà yìí gbogbo yín yìí tẹ́ mú òkúta dání yìí tí a bá rí ẹnikẹ́ni nínú yín tí ò bá ṣe irú ẹ̀ṣẹ̀ yìí rí tí ò dájú ẹ̀ṣẹ̀ yìí rí orí kó mú òkúta kó sí kíni o kó sọdọ̀ arábìnrin. wọ́n wojú ara wọn Jésù kọ̀ọ̀kan sílẹ̀ gbọ̀tọ́ máa gbó sókè kò sí ẹnìkan tó sí kíni o tó kù nínú wọn mọ́ àyàfi arábìnrin yẹn nìkan tó sí kíni o olókù. ni pé ẹni tó ní agbára láti dá ní ẹjọ́ ó wá pé arábìnrin a ò dá ọ ní ẹ̀bi ṣùgbọ́n lọ kí o má dẹ́ṣẹ̀ mọ́ lọ kí o má ṣe dẹ́ṣẹ̀ mọ́. You see, because mo ṣàkíyèsí pé ọ̀pọ̀pọ̀ àwọn tí wà ní oore ọ̀fẹ́ láti yí padà sí Ọlọ́run, ọ̀pọ̀pọ̀ àwọn tí wà ní oore ọ̀fẹ́ láti jẹ́ akọni nínú ìgbàgbọ́, ó ní àwọn ènìyàn ó ti tì jáde tí wọ́n sì kí ni ó láti di èrò ọ̀run àpáàdì. arákùnrin tó ń gbọ́ mi, I plead with you in the mighty name of Jesus. You need to know the word of God. This is the word of God. And the word of God cannot be broken. And the word of God is yea and amen. In whatever situation that you see people going through hard time or problem, please and please, you see, encourage them with love. Bring them closer to you with love. And before you make any pronouncement, please make sure you have all the facts. Ní pé o sì ní o ní gbogbo ohun tó jẹ́ àrídájú wípé ohun tí wọ́n sọ nípa arákùnrin yìí, ohun tó sọ nípa arábìnrin yìí bẹ́ẹ̀ gan-an olóṣèrí. Ẹ wo Dáfídì, Ọlọ́run pé Dáfídì ní ẹni bí ọkàn mi, ó pé Dáfídì ẹni bí ọkàn mi. And ẹ pé Dáfídì gan fúnra rẹ̀, ó ṣe ìdájọ́ ara rẹ̀ láìmọ̀. Bẹ́ẹ̀ ni Dáfídì ó ṣe ìdájọ́ ara rẹ̀ láìmọ̀ pé ó ṣe ìdájọ́ ara òun. And that is why we need to be very careful. Tó pé dọ́pọ̀ gbàgbà míì àwọn táwọn kó ọ̀nà wàhálà lónìí pé wọ́n lè bọ́ nínú ẹ̀, pé wọ́n lè pé eléyìí kò lè àánú wàhálà kò lè bọ́ níbẹ̀, kò lè bọ́ níbẹ̀, kò lè bọ́, á bọ̀, kò sí ni ó máa bọ́. Tó pé Ọlọ́run jẹ́ Ọlọ́run kí ni o, Ọlọ́run aláàánú. Bàkà bífẹ̀ fún wa tó pé abató lọ gbàdúrà sí nínú ìwé Samuel kejì, 2 Samuel chapter 12, go and read it. 2 Samuel chapter 12 from verse 1 to 14. Níbẹ̀ yẹ Ọlọ́run náà wòlíì Nathan sí Dáfídì. Ó ní pé Dáfídì ìjọba kí ni kan ṣẹlẹ̀ ní ìlú tó ti jọba yìí. Ó ní pé kí ni kan tó ṣẹlẹ̀. Ó ní pé bẹ́ẹ̀ ni, ó ní pé arákùnrin kan ọlọ́rọ̀, arákùnrin kan wà ó jẹ́ tálíkà. Ọkùnrin ọlọ́rọ̀ yìí ó ní agbo màálù tó pọ̀, ó ní àgùntàn tó pọ̀, ṣùgbọ́n ọkùnrin tálákà yìí ó ní ẹyọ àgùntàn kan. Ó ní àgùntàn yìí òun náà ní ó gbẹ́kẹ̀lé, ó láti kékeré ni ó ti ń tọ́jú rẹ̀, ó dàbí ọmọ ní ọwọ́ rẹ̀. Ó ṣùgbọ́n ní ọjọ́ kan ọkùnrin tó lọ́rọ̀ yìí ó ní ó wá ní àlejò láti ìlú òkèèrè, ó gba àlejò ní òkèèrè. Ó ní kò mú nínú àgùntàn tirẹ̀, kò mú nínú màálù tirẹ̀, ṣùgbọ́n ó lọ mú àgùntàn ọkùnrin tálákà yìí, ó wá pa, ó fi ṣe àlejò fún ẹ̀tọ́ wa ní ọ̀gànjọ́ òru. Ó ní pé ó wá jẹ́ kí arákùnrin tó wà nínú àìní yẹn kó bú sẹ́kún tó pé ẹyọ kan tó sí kí ni o tó ní nìyẹn. Ó wá bèèrè pé Dáfídì, ó ní pé ẹjọ́ ọ̀sà kábíyèsí kí lè rò pé ó ẹ̀ka ṣe fún arákùnrin ọlọ́rọ̀ yìí. Yeyeyeyeye Dáfídì, inú bí Dáfídì ó faraya, ó fa aṣọ ẹ̀yà. Ó ní pé nínú ìjọba mi náà ó ní ẹ̀kẹ́ sí kí ni ó ti ń ṣe lẹ́yìn, ó faraya. Inú bí Dáfídì. Ó ní pé irú ẹni yẹn, ó ní ẹni yẹn, ó ní apani, ó ní irú ẹni yẹn ó yẹ fún ikú.
ó ní ẹni yẹn ó yẹ fún ikú pé ó ní 100 àgùntàn ó tó lọ gba ti ẹni tí ò ní ó wá pa ti ẹni yẹn no ó ní ẹni yẹn ó ní ó ẹ̀ka sí kí ni ó ní ẹ̀ka pa ni hallelujah. wòlíì wá sọ fún pé Dáfídì ó ní pé ìwọ ni ẹni náà ó ní ìwọ ni ẹni náà báwo ṣe jẹ́ pé mi ẹni náà tó pé ọgbà ìyàwó ìkan nínú àwọn ìránṣẹ́ rẹ tí ṣe Wòráyà ọgbà ìyàwó ẹ̀ ó lè tó pa ọkọ ẹ̀ ọ̀rọ̀ ọkọ ẹ̀ sí ojú ogun ọ̀pá ní ojú ẹsẹ̀ Dáfídì kí ni ó bara jẹ́ ọ̀faraya ní pé nígbà míì bí ọba kíyèsára ìyẹn lè máa dá ara ẹ̀ gan lẹ́jọ́. You can judge your own self. Ẹ̀dẹ̀ wo tó ní kẹ́tọ́ sílẹ̀ yẹn ọlọ́run àti Dáfídì pé ó ní pé number 1 ó ní pé ọmọ tí arábìnrin yẹn bí fún ẹ ìyẹn Báṣẹ́bà ó ní ọmọ tó bí fún ẹ ọmọ yẹn máa kú ó ní torí pé o ti wá bara jẹ́ tí olókùn wàdà ó ní pé màá mú ẹ̀ṣẹ̀ yẹn dínkù ní inú ilé rẹ ó ní ṣùgbọ́n idà kò ní kúrò ní ilé rẹ ó ní ṣùgbọ́n idà kò ní kúrò ní ilé rẹ. That is why we need to be very careful the type of judgment you give out to people. I'm telling you, I mean pé Ọlọ́run ní àwọn kan ní ọkàn. God has some people at heart. That is why he allowed this message to come. Jẹ́ pé àìmọye àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n lónìí àwọn aláìṣẹ̀ lọ́pọ̀ jù ẹlòmíràn tó pé ó fẹ́ gba ọkọ rẹ̀ wọ́n rán arábìnrin yẹn wọ́n rán lẹ́wọ̀n ẹlòmíì tó pé ó fẹ́ gba ìyàwó máa lọ́wọ́ àti rírí wọ́n rán ọkọ wọ́n rán ní ẹ̀wọ̀n onígbẹ́ ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ dógún ni ẹlòmíì tó pé ó fẹ́ gba ilẹ̀ rẹ̀ tó pé ó fẹ́ gba ilé máa lọ́wọ́ wọ́n á dẹ̀ mú ẹ̀sùn èké wọ́n kí ni wọ́n yí mọ́ lẹ́sẹ̀ adájọ́ dẹ̀ ní kò mọ̀ kankan ìtẹ́ bá sọ pé tó bá gbọ́ náà ni pé ẹni sí náà wá sí kí ni ó máa dájú lórí. That is why we need to be very very careful with what judgment we meet on other people. I pray that the mercy of God will locate you in the mighty name of Jesus. Agbára àtúrò ọ̀fẹ́ láti ṣe àtúnṣe agbára àtúrò ọ̀fẹ́ láti wá ojú Ọlọ́run ní gbogbo àwọn ibi tí a ti fi ẹnu wa láti fi ṣẹ̀ sí Ọlọ́run agbára tó rọ̀ fẹ́ láti ṣe àtúnṣe lórúkọ Jésù Ọlọ́run máa fún yín lórúkọ Jésù mo ní Ọlọ́run máa fún wa lórúkọ Jésù agbára tó rọ̀ láti ṣe àtúnṣe tó pé Bíbélì sọ kíní kan ó ní pé ìwà abanijẹ́ ènìyàn tí a ò bàjẹ́ tó ń ba ènìyàn jẹ́ ó nígbà tó bá dẹ́kun àti ba ẹni jẹ́ ó nígbà ìdájí ni a máa bà ọ́ jẹ́. I pray that God will help you and help me in the mighty name of Jesus. It is very very important. We need to check our life. We need to check our attitude. We need to check the way we are living our life. Many people are in serious trouble now. Many people are under the curse of God right now because of misjudgment. Ẹlòmíì nǹkan tí ò rí akẹ́jọ́kọ̀ akẹ́ manage akẹ́ gbélé ẹni lórí gbà. Gbogbo àdúrà àwọn tó ń wò mí lọ́wọ́ báyìí tó ń wò mí níbi iṣẹ́ tó wà ní tó ṣe ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n yí ẹ̀ṣẹ̀ yẹn wọ́n yí lé ọ lórí because look èmi kan fúnra mi mo ti experience ẹ̀ rí. I'm telling you the truth. Mo ti experience ẹ̀ rí Ọlọ́run nìkan only God can testify to it pé pé ìkan tí wọ́n ní mo ṣe mi ṣe Ọlọ́run nìkan. I'm telling you èmi kan fúnra mi kan àpòpọ̀ kò sẹ́ni tó lè sọ fún. I'm telling you but mo á sọ̀rọ̀ kan ní ọjọ́ yẹn fún ẹjọ́ jẹ́ ọ̀gá pátápátá mo fún ẹni ní ọjọ́ méje. I'm saying and God bear me witness Bible pé dání yìí because that day I was weeping
mo ń sun ẹkún, mo ní mo fún ẹni ọjọ́ méje pé tí ọba lé tí àṣírí ọba tú ajẹ́ pé kì í ṣe Ọlọ́run mò ń sìn. I'm telling you, and I have to I go on fasting for 7 days. I was fasting and praying right inside my room. I was really fasting. Ní ọjọ́ kẹta lọ́rùn gbàdúrà yẹn, ní ọjọ́ kẹta lọ́rùn gbàdúrà yẹn, and gbàdúrà pè mí ọ wá treat mi bí ọba pé tòótọ́ yes pé Ọlọ́run tó ń sin Ọlọ́run alààyè ni. So what you are passing through, I know, I've been there. Nǹkan tó ṣe wọ́n parọ́ ẹ̀ mọ́ ẹ. O dẹ̀ ní ẹnikẹ́ni tó kíni o tó lè gba ayé rẹ jẹ́ àfihàn nìkan. Mo gbàdúrà lónìí bí Olúwa ti ń bẹ tí agbẹ́ kò yí padà, bí Olúwa ti ń bẹ tí ẹ̀gbẹ́ kò yí padà, mo ní lórúkọ Jésù Ọlọ́run máa gbé ọ jáde. Mo ní Ọlọ́run máa gbé ọ níjà. Mo ní Ọlọ́run máa gbé ọ níjà. Ọlọ́run máa gbé ọ níjà. Gbogbo ìdájọ́ tá a pass lọ lórí lẹ́kùn kò sẹ́nikẹ́ni tí ó lè gbà ọ́. I'm telling you, I know it. Kò sẹ́nikẹ́ni tó lè gbà ọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kò lè gbà ọ́ gbọ́. Bàbá rẹ̀ kò lè gbà ọ́ gbọ́. Ọkọ rẹ̀ kò lè gbà ọ́ gbọ́. Ìyàwó rẹ̀ kò lè gbà ọ́ gbọ́. O ti fọlọ́run búra. O ti gbára yílẹ̀. O ti sun ẹkún. O ti gbé bẹ́ẹ̀rù dání pé kò rí bẹ́ẹ̀. Mi ò ṣe é. Kò tẹ̀lé bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè gbà ọ́ gbọ́. Ọlọ́run tó jẹ́ èmi ni. Because that is why I said only God can judge. Olórí kọ̀kọ̀, olórí gbangba, olórí kọ́lọ́fín. So òun nìkan ni gbogbo síkẹ́ ni o ló pẹ́ níwájú ẹ̀. Mo ní pé Ọlọ́run yẹn ṣẹ́ wọ́n tó ń wò mí yìí wọ́n ti pass jọjọ́ ìdílé lórí pé kò sí ni ilé ọkọ ni ẹwà kó bẹ́ẹ̀ ni. Wọ́n ní òun ṣe àgbèrè káàkiri. Wọ́n ní òsì pàṣẹ káàkiri. O ti búra, o ti sun ẹkún, o sì ti kó ẹrẹ jáde. Lórúkọ Jésù mo gbàdúrà bó ṣe ń wò mí yìí, agbára ìgbèníjà lórúkọ Jésù kó wọ ayé rẹ lọ. Agbára àti àṣẹ ìgbèníjà, agbára tí ń gbèníjà lórúkọ Jésù kó gbé ọ níjà. Bí kò gbé ọ níjà, bí kò gbé ọ níjà. Àwọn ẹlẹ́rìí èké dìde sí ọ. Jẹ́ pé àwọn kan wà dà pé ẹlẹ́rìí èké ni wọ́n. Ẹlòmíì wọ́n gbowó fún wọn pé gba owó, sọ pé pààrọ̀ mọ́ kó ní pé òótọ́ ni, pààrọ̀ mọ́ o lè sí sunkún. Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀dẹ̀wọ̀ àwọn ẹlẹ́rìí èké yẹn wọ́n máa sọ̀rọ̀ lágbẹ́ wọn sí kíni o, wọn à ní ìfẹ́ kẹ́kọ̀ọ́ méjì. God will exonerate you in the mighty name of Jesus. God will exonerate you in the mighty name of Jesus. Má wọ̀rí bíbélì pé bí ẹkú bá pẹ́ di alẹ́ kan ó ní ayọ̀ ń bọ̀. Ohun tó ní ayọ̀ bọ̀ ní òwúrọ̀, ohun tó ń pass through yẹn is for you to gain the experience. Don't kill yourself. Don't eat poison. No, don't give up. What to do is come to God. Pray hard. If you need to fast. Commit your life unto God and let God fight your battle. And I pray that God